Asiko ti to lati gbadura fun gbogbo abiyamo o abiyamo to fe gori afefe alagbara to mu ke ejo ko gbe ejo mi ni afin o bu ki opa ko gbe opa mi laafin o bu ki omi okun oru balabala o tun mu ki omi osa odakeroro baba mi ekun tagiri deru ogunrun awon mo ni ka ba mo se o fa mi soke o tun ro saye agbalagba laye ti nbe lori tede gbogbo ani gbo mi ni agbaye boba kule ni ko kule boba na ro ni ko na ro ogo ta fe keyi ti yato so ntan baba gbogbo eniyan pariwo go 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 Baba alabiyamo yin wole were pastor fakaye mane jepi ni mo nje afadura boju ko ni mora fomo re lope odun yi o gbo mi dada o aye koje ta o de ni ajita na wo aye fitina ti joseph o pada de ni ti gbogbo aye fori bale fun laafin awon iseda meji ti mo daruko iwon obogeje olufe nko to ba la koja ma folorun sile nitori mo di baba kan to to gboju le mo di baba kan ni igbejo mo di baba to ngboro eni ro baba to ngbeje eni ni baba yi lo ngbe ni ro na lo mu ni gbagbe ya olotun je ko mo ologo ori ogolo ipo to wa ye ki chop in wa to mo re oni dajo chapter 11 verse 6 wo we fu chapter pe oh yes wa ko le je olori ogun wa ka le koju ogun si awa ara body adi ta ye ti ko sile na tu ra baba tan be yi o itu ma ni wi pe iwo ta ye ti ko sile adani wa ye si ma gbe oro o ma ra oni mi si olawuro re to so ko ni fu omo re ru o ma oni rare lojo ale ku tan su omo re ko ni yiwo mo lowo opolo akobi re oni doba ogo omo re oni wora korako ogo omo re o de ni wo bye bye o anti oni fi oko deran oni pade oko ti o fa lo si waju aya o ile oko ye wa so wa yo ti iyawo eleye ki ri se gbogbo ara to nsa lori omo yo pada ja so pe o omo re oni je wo go isa fe so na yi aja ti gbadu asi dada loruko je oni gbegbo elegun o oni wo marriage one chance oko bele omo re ko ni yiwo sinu odo lebu te yin yanju omo re oni deru ogo re nu ko de ni deru ayo re nu o ayo ni fi bread ko olomi obe lo o ayo ni gba gold lowo omo re gbe pandale lowo lope odun yi ika oni se olowo ise rere se ninu oja aye omo re oni pade atani je to ba su a ma ji layo ayo ni keyin omo si wa o wa ja ye nile omo re ipenija de ta lori omo ipenija odo won afiseyin iwo ato omo re ma gboro yin je o bo mi si omi o to ko ni tele ninu marriage yi o sami eleye nikan ma bo omo re gbe eru re dori ari je ni madaru ko ni do re family yin o ojo de ojo po won ogo omo re ma po ni gbangba o ye gba imole aye re pada aso anu re o ye gba pada tomo tomo agbede iran lowo o ye abo si omo re lorun leni o ogo omo re agba loju ala o ye adani waye da pada aso anu ti okuku bo lorun omo re adani waye o da pada fun leni o ogun agbegbe ko ni bori omo re o ogun adugbo to ngbe ye ko ni bori family yin o o reti yeye omo re yeye la lo pada sele opo gojo ro ye jade afe si aran si abilu ko ni ran awon omo re o loruko jesu wa to omo re e ma rowo na o aye omo re oni duro bi adagun odo ase yori tata ni koko ya atu sile loni aluyo omo re tata ni koko se ti aso loruko je orun tu sile won le lato sibiti ran lowo omo re wa loju emi re mama omo re ma sori re loju emi re wa gbejo wa gbalu lori awon omo re loju emi re omo re ma toju re o loju emi re omo re ma laluyo loju emi re omo re ma loju ayo loju emi re omo re ma loju eye ada ogun ati ogun omo re pada leni o nkan omo re gbogbo abere si lo dede omo re oni kawe jiya oni ko se jiya o aye oni ku ogbo omo re jona idi ajaga ko ni da iwa to omo re duro wa yo le adua wa kajo adua ma gba wele kankan ire ni o pada ja si o aye oni gbagbara adua lowo yin o ye wo nti o sonu kiri ide ma ja ona nu la fun wa to omo re ona se rere la fun wa to omo re ire omo re ta gba o ye gba pada o rere fa un ninu aye wa to omo re ikata be lowo tori omo re ni pari osu yi o ya subulile
Jesus ma gbe omo re nija. Adan ni waye gbe wa tomo re ro. Ogun omo re ma faran. Idi wa saye omo re ma tete je yo. Olo kokoro ile David ile kwanu si sile fudi le yo. Ase lo ba pa mo pa lase o ya le ku sile ni o. Ona nla. Aye omo re tesi waju. Gbogbo bi to ba fese te lateri lo ibuku ma ma wole o. Magnet odi oruko net wa tomo re mo olore tutun. Yara ti re re bo sonu si Olorun gbe jade. Okuku ko ni bo wa mole o. Isudede aye ko ni ka ogo kuro lara iwa tomo re. Eni aye ba n ba ja ko le rara re lowo orun ma ran e lowo o. Iwa ati emi ati awon ma ana ja ogo. Ase ogo family wa ma fe lele. Oni di ogo omo re mele. Adi yo okuku ko ni saba lori ogo iwa tomo re. Oluwa yan mi fe tomo tomo o. Oluwa yo ya iwa tomo re fe tomo tomo. Agogo ti ka wakati ojo yo ka wakati nsere. Gbogodu to pari wa da orere se. Leni ire re de. Omo toju re. Ogo fohun. Iyanu sele. Wa ta o. Oni shoti o. Oni jegbese. Abani gberu deri yo bo gberu ijori o. Lori omo ori ka wale kanta rojo o. Oni rogu ejo o. Olorun to ran mi ni je ko ni fi yin sile. Aye re tesi waju. Adare aye omo re pada bi se obi ni gusu. Wa fa yo kore tomo tomo o. Wa je won omo. Adogun ibi re pada. O ni fi eru gba ogo lowo omo re lo. O ya lo pade ire. Oloyun yen lo bi mo layo. Ase baba alabiyamo mo fi so. Adare waye lo ni so be fo pe wa bi mo layo. O ni koja bo so. O ni bizi o le ayo so ninu re. Je o ni gbe o. Jesu Oluwa. Ago mefa ni owuro yi gbogbo eniyan bo ni church to wa ni dalemo yen fu adua pataki lori awon omo wa o. Engineer eri lo nje ka mo wi pe adua gba je ngbo. Nitori mo ti loyun oyun yen ti podun kan. Ti ba de lo ju podun melo. Odun kan. Osu melo. 12 months. 12 months. Ti mo ti loyun yen. Mi so fe anybody pe oyun yen ti pe 12 months o. Sugbon ni neighbor mi kan. Boya o fi emi ba mi rin abi kan. Uma wa so fun mi pe ape church kan pe awon lo program be pe kin tele awon. Sugbon nijo ti mo tele mo mi yen wa si bi toni ka ma ya gele ka ma jo ka ma yo. Emi oloyun odun kan mo wo pe omo wo ni mo fe fi oyun yin bi ti mo fe ya gele lo lori. Sugbon mo fi igbagbo se. Sugbon nijo ti mo se yen ni ala ti mo ma la yen la la yen dopin lojo Tuesday yen. Mo ri wi pe nijo yen nijo Tuesday yen bi mo se dele ba ojo emi o ti lala pe mo bimo yen loju orun mo. Lojo Tuesday yen. Sugbon mo dupe ni gbogbo ona nigba to di aro Sunday yen. Nigba to ma di nkan bi after 10 bi mo se bimo ni gbogbo ti mo lo nle borun mi o lo 10 minutes ti mo ti boss and come out ti jade mo wonu be ni mo wonu le borun ni 10 after 10 mo bo ta pada ni 10:23 mo ko si o mo da bayi omo lele je ngbo mo fine baby omo lele yo olomo wi pe olorun gba adura o gba adura ola Sunday ago mafa ni daji ni program ma bere o wa pelu idile ati awon ore re lo ba tin bo wa mu kan to so igba ti akoko wa o le je ago owo o le je ago ogiri o le je calendar o le je phone owo re e bo le ni dale mo sango ata e so bolo kada ko gbe yin lo church amo fa keye iwo gangan le ri kan ojo Tuesday ni kola olorun ni ka si je lori anu to ma yi ogun afijo pada ma ran evangelist beta lo si ori oke beta ototo awon meteta ma get omi ori oke wa ma mi ni ojo Tuesday pelu ike ati emi adua e bola ni kola gbadun jaye lona AIT yen e so fun olokada ko gbe yin lo si classic arena hall ka ki gbogbo eni to nda ore lati je ki eto ko ma tesi waju nigba gbogbo ori so wo eni kokan yo ma ni gbe o ka ro yi olufe mo fe ke da lori gbogbo ebi mo pe ni ore ope tutun mo pe ni ore ope pataki lori daddy mommy ati awon mo la ma da bo tu ko kere to bo tu ko po to se ri po fi kan ra se o ore ope lo dale ni loruko Jesus abu olorun oni fidile yin sile eje omo baba alabiyamo ori afefe te ngbo mi ni lese bi adura wa ngba o gbe o adupe o olorun baba alabiyamo o aye lo wa hello hello prophet 090 60 57 11 10 le ko si 090 60 57 11 10 fun itesiwaju eto yi e le fi ore si do account details yi 30 34 34 77
14. Lekan si 30 34 34 77 14. Fakeye Emmanuel lo ma gbe jade First Bank. Abiyamo! Olimo bo jamo!